bọ̀ láti wá fún wa ní iṣẹ́ ìránṣẹ́ ìbùkún ti àkọ́kọ́. Ọmọ ìgbàlà fi agbára ńlá ké hallelujah. Ìwọ tí o mọ̀ pé ọ̀rọ̀ rẹ ti dayọ̀, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ tí o mọ̀ pé tiẹ̀ ti ṣeé ṣe, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ tí o mọ̀ pé o ti rẹ́yìn gbogbo ọ̀tá rẹ, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ tó mọ̀ pé o ti ṣe àṣeyọrí, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ tó mọ̀ pé o ti ríre gbámú, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ tó mọ̀ pé ìjọba ọ̀tá rẹ ti dojú bolẹ̀, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ pé o mọ̀ pé o ti rí òkè ìgbéga àti àṣeyọrí gùn, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ tí o mọ̀ pé ojú òní ti ọmọ láíláí, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ tí o mọ̀ pé ọ̀tá òní yọ ọmọ tayọ̀tọ̀, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ tí o mọ̀ pé a ti gbé ọga, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Ìwọ tí o mọ̀ pé a ti dá ọlá rẹ, mo fẹ́ kí o fi agbára ké hallelujah. Kábíyèsí o, hosanna o, ẹ̀yin Jésù Kristi. Kábíyèsí o, hosanna o. Ẹgbẹ́ga Olúwa rántí ẹnìkan tó yẹ kó fijó gba eré rẹ̀ ní àṣálẹ̀ yìí. Ẹni bàbá o, kábíyèsí o, ẹni o, ẹgbẹ́ga. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga, ẹgbẹ́ga mà. Ẹyin Jésù o, ẹyin bàbá o, ẹyin Jésù Kristi ọba ikú. Bẹ́ni balẹ̀ gbẹ̀rún wa o, bẹ́ni balẹ̀ gbẹ̀rún wa o, bẹ́ni balẹ̀ gbẹ̀rún wa o, bẹ́ni balẹ̀ gbẹ̀rún wa o. Fún yín Olúgbàlà, fún yín Olúgbàlà, ogún Ọlọ́run ọba. Ìṣẹ́gun oore, ìṣẹ́gun oore rẹ̀. Àbí kò ṣeun fún ọ, a ó má ṣeun fún mi. Àbí kò ṣeun fún ọ, a ó má ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún mi o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi, ẹ̀jẹ̀. Ṣáájú ohun gbogbo, mo fẹ́ fi ẹ̀mí ìmoore ńlá hàn sí bàbá mi. Ìránṣẹ́ Ọlọ́run, òlé Ọlọ́run alààyè tí àánú àti májẹ̀mú Ọlọ́run wà lórí ayé wọn. Ìránṣẹ́ Ọlọ́run Wọlé Ọládìyàn àti Mọ̀mọ́ wa Bùkọ́lá Ọládìyàn. Ǹjẹ́ ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run, agbára Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run, ìlérí Ọlọ́run, ìpìlẹ̀ ogo àti ilé ológo náà tí à ń lọ lórúkọ Jésù kò ní jẹ̀ láíláí. Gbogbo ìwọ tó ń ṣe àmì yẹn ní orúkọ Jésù, ní ọjọ́ ayọ̀ rẹ, ayé ò ní pa ọ lẹ́kún. Àmì Jésù. Lónìí a gba àdúrà fún yín gẹ́gẹ́ bí ìjọ ní orúkọ Jésù, àṣẹ àti agbára tí kì í jẹ́ kí apá ayé kó ka ni Olúwa kó gbé wọ yín. Àmì Jésù. Ìmísí ìfàmì ròróyàn tó dàpọ̀ mọ́ iná ẹ̀mí mímọ́ àti ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pẹ̀lú ẹbọ àti ètùtù kávárì, èyí tí sọ agbára ọ̀tá di òkú níwájú ènìyàn ní orúkọ Jésù bàbá Olúwa kó gbé wọ yín. Àmì Jésù. Agbára àti àṣẹ tí kì í jẹ́ kí àpapọ̀ òkùnkùn àgbáyé kí wọ́n fi ṣe ọwọ́ ẹni ṣòfò. Pọ́káyà màtúlí kàhátà. Lónìí àti ẹ̀yìn àti mọ̀mọ́ wa àti gbogbo èso tí ó jáde lára yín nínú ara àti nínú ẹ̀mí, agbára àti àṣẹ náà Olúwa kó gbé wọ yín. Gbogbo ẹyin tí ẹ̀ ń ṣe àmì tọkàntọkàn lónìí lórúkọ Jésù, ọ̀run kó da yín láre.
Jesu. Isele iyanu ayo ti yo so yin di eni ti an wo loke loni Oluwa ko se ninu aye. A dupe ko ti ri be. Go ni fun oruko yin loke orun. Hallelujah. Jesu na agbara ati ase wa. Amen. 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 Oruko Jesu o yanju. Ipele akoko yi ti pelu ore ofe Olorun a fun mi ni ase ati yonda lati odo awon baba ati awon alase lati so fun wa ipele meta pere ni oni ti a ba wo ni ojo keje din ni adorun ninu odun today is the 88th day ti a ba kire lo ninu oro bibeli iwe orin Dafidi ori keje din ni adorun ese kejila oni ahale ri ise iyanu re ninu okunkun bi tabi awon ara re ni ile okunkun ni ile igbagbe shall thy wonders be known in darkness or thy righteousness in the land of forgetfulness iwe orin Dafidi ori keji din ni adorun ese kejila aha le ri ise iyanu re ninu okunkun bi tabi ododo re ni ile igbagbe ipele adura kini ni opin si okunkun ati igbagbe masikari bulikaha ka to lo ninu pele adura mo fe ki o ko orin pelu ina ati ara so tele mi so pe orun si fun agbara orun si fun agbara o se ni laanu pe ko si ina ninu bi a se so yen so pe orun si fun agbara orun si fun agbara ina orun so kale wa ina orun so kale wa orun si fun agbara orun si fun agbara o ko orin yen pelu eniyan meta wa eni kini kia kia eni to sangun ninu emi o ko ni yen pelu ina ina yo mo jade ninu ohun re ninu ara re ninu atewo re oni orun si fagbara o orun si fagbara o ina orun so kale wa o orun si fagbara orun si o si fagbara ayera yi olorun ayo baba lola o aha ina orun so kale wa o orun si fagbara orun si o si fagbara aha orun si fagbara ayera ye o ina orun so aha ti a wo fun ore mi koju si eniye kiakia ti o je ki ogo re bu jade eyin orun e ba mi bu aso na danu ki e dana so ya so di aduo po shekerebo gbogbo aso okoko eyin ti a wo fun ore mi le po shekerebo sataraba gbadua aha ripo kapaya katapora Emma, Oluwa fi opin si okunkun ati igbagbe ninu aye mi. O ko orin pelu eniye mo fe ki o gbaradi ninu emi. Nitori pe nti Oluwa yo se fun o ni asale yo ya o lenu. Ma kale borobo shakaraba. So tele mi so pe baba gbe won de.
Bàbá wọn dè. Ogun gbogbo tó yí mi ká. Ogun gbogbo tó yí mi ká. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Káyé mi lè ṣe rere. Káyé mi lè ṣe rere. Sọ pé ẹ̀mí mímọ́ gbé wọn dè. Ẹ̀mí mímọ́ gbé wọn dè. Ogun gbogbo tó yí mi ká. Ogun gbogbo tó yí mi ká. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Kí ayé mi lè ṣe rere. Kí ayé mi lè ṣe rere. Ó sọ di orin tó ní iná. Ó ní bàbá gbé wọn dè. Ogun gbogbo tó yí mi ká. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Ó káyé mi lè. Oh baba aha Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Ó káyé mi lè ṣe rere. Baba gbé wọ́n dè. Ogun gbogbo tó yí aha Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Baba gbé wọ́n dè. Ogun gbogbo tó yí mi ká. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Oh baba gbé wọ́n dè. Ogun gbogbo tó yí mi ká. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Ó káyé mi lè ṣe rere. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Ó káyé mi lè ṣe rere. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Ó káyé mi lè ṣe rere. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Ó káyé mi lè ṣe rere. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Báwa lè ṣe rere. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Báwa lè ṣe rere. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Báwa lè ṣe rere. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Báwa lè ṣe rere. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Ó káyé mi lè ṣe rere. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Olúwa fẹ̀ wọ́n dè wọ́n. Báwa lè ṣe rere. Ó sún gbàdúrà fún ẹnìkejì rẹ. Ó sọ fún Olúwa pé gbogbo ogun tó yí ọ̀rẹ́ mi ká gẹ́gẹ́ bí òkè tí ò jẹ́ kí ayé ẹ̀kọ́ nítumọ̀. Ẹ̀yin ìgbìmọ̀ aláṣẹ tó ga jùlọ lóde ọ̀run o, ẹ bá mi fi ọwọ́ agbára fà wọ́n tún sọ̀fẹ̀ lémi. Sọ pé ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ogun tó yí ọ̀rẹ́ mi ká. Gbogbo ogun tó yí ọ̀rẹ́ mi ká. Bí òkè. Bí òkè. Tí ò jẹ́ kí ògo rẹ̀ kó bú jáde. Tí ò jẹ́ kí ògo rẹ̀ kó bú jáde. Tí ò jẹ́ kí ara Ọlọ́run kó fara hàn. Tí ò jẹ́ kí ara Ọlọ́run kó fara hàn. Tí ò jẹ́ kí ayé rẹ̀ kó nítumọ̀. Tí ò jẹ́ kí ayé rẹ̀ kí ó nítumọ̀. Olúwa dìde. Olúwa dìde. Pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ Ọlọ́run. Pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ Ọlọ́run. Bá mi fa ogun náà tu. Bá mi fa ogun náà tu. Kí o dáná sun wọ́n. Kí o dáná sun wọ́n. Ọya sọ di àdúrà. Ní orúkọ jẹ́. Gbogbo ogun tó yí ọ̀rẹ́ mi ká bí òkè. Ó ní kẹ pọ́rí gàbọ̀ ṣàǹdálì kẹyàbà. Gbàdúà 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 gbàdúà. Rékè pọ́rí àkàbọ̀yà. Olúwa fà wọ́n tú dáná sun wọ́n lórúkọ Jésù. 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 Àti àṣẹ wa. Ká mo ṣe kiri mo sàtà. Olúwa fẹ́ ká tún àdúrà yẹn gbà nítorí àwọn ènìyàn mẹ́ta. Ṣùgbọ́n ṣe ni láàánú pé ẹ kò gba àdúrà. A ó múra wa ní mẹ́ta mẹ́ta báyìí. Mo fi Ọlọ́run bè ọ́ mọ́ dágun lásọ̀rọ̀ ara rẹ̀. Ó léwu láti gbàdúrà yọ̀bọ́kẹ́ ní àkókò tí a wà yìí. Nítorí pé agbára Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí rìn. Mẹ́ta mẹ́ta. Ika poriaba kasata lika poriaba halia. Líkì burú ikataba. Ó sọ fún Ọlọ́run sọ̀tẹ̀lé mi sọ pé àjẹ́ tí ò jẹ́ ń gbádùn. Àjẹ́ tí ò jẹ́ ń gbádùn. Emèrè tí ò jẹ́ ń gbádùn. Emèrè tí ò jẹ́ ń gbádùn. Awo tí ò jẹ́ ń gbádùn. Awo tí ò jẹ́ ń gbádùn. Òrìṣà tí ò jẹ́ ń gbádùn. Òrìṣà tí ò jẹ́ ń gbádùn. Ayérayé ta lọ́fà. Ayérayé ta lọ́fà. Olóró. Olóró. Ṣe àmì lórúkọ Jésù. Àmì lórúkọ Jésù. Ó sọ di orin. Ó ní àjẹ́ tí ò jẹ́ ń gbádùn bàbá ta lọ fà olóró ta lọ fà o. Bàbá ta lọ fà olóró. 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 Ayérayé ta lọ fà o. Ọlọ́run bàbá lọ́lá ta lọ fà o. Ọlọ́run olúgbẹ̀yà ta lọ fà o. Ọlọ́run olédì ta lọ fà o. Oya ta lọ fa olóró. Ayérayé ta lọ fa olóró. Bàbá ta lọ fa olóró. Bàbá ta lọ fa olóró. Wéré-wéré ta lọ fa olóró. Bàbá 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 ta lọ fa olóró. Olórí ayé ta lọ fa o. Ọlọ́run wọlé dìrù ta lọ fa
sọ fún ọlọ́run kíákíá malikara bo se keri borata o sọ tẹ̀lé mi sọ pé ní orúkọ jésù ẹ sì wà ní mẹ́ta mẹ́ta o mẹ́ta lẹ́rí ayé mẹ́ta lọ́rí ọ̀run mẹ́ta ni ẹ̀rí ọ̀run bàbá ọ̀rọ̀ àti ẹ̀mí mímọ́ mẹ́ta ni ẹ̀rí ti ayé omi ẹ̀jẹ̀ àti ẹ̀mí ẹ̀rí ayé àti ẹ̀rí ọ̀run parapọ̀ àṣẹ ẹ̀rí wá fẹ́ mú ayé rẹ jáde nínú òkùnkùn ní àṣálẹ̀ pẹ̀lú àmì kan ní orúkọ jésù gbogbo ìrìn àjò òkùnkùn tí àwọn àpapọ̀ òkùnkùn àgbáyé fi ẹsẹ̀ rẹ lé bí o ṣe ń ṣe àmì kan lónìí ọ̀run mú ọ jáde tògótògó lórúkọ jésù ó sọ fún olúwa pé ní orúkọ jésù sọ tẹ̀lé mi pé ní orúkọ jésù gbogbo ìrìn àjò òkùnkùn gbogbo ìrìn àjò ibojì tí àpapọ̀ òkùnkùn àgbáyé tí wọ́n ti rán ìṣẹ̀dá mi tí wọ́n ti rán ògo mi tí wọ́n ti rán ìwàláyé mi lónìí ní orúkọ jésù ẹ̀rí ọ̀run o àṣẹ ẹ̀rí o ẹ̀jẹ̀ jésù ó yá mú mi jáde tògótògó sọ́ọ̀dì àdúrà o bóyá kẹ́pọ́rí bó ṣe tẹ́ra ra kàpúrí àbá sátà agbára àti àṣẹwá ó nawọ́ rẹ méjèèjì síwájú ma kálíbò sí kàríà jẹ́nsọ́n tó ṣẹlẹ̀ mórí tí a bẹ̀rẹ̀ sí pín adé tuntun adé túmọ̀ ibi ògo rẹ agbára rẹ ipò ọba tó yẹ kó wà àwọn ènìyàn ológo 24 ni yóò kọ́kọ́ gba adé yìí tí o bá wà nínú wọn tí o bá rí àmì kan ṣe lónìí adé tí a fi àṣẹ ẹlẹyẹ bọ́ kúrò ní orí rẹ nínú ayé ẹni tó ń sọ àti gbogbo ìṣẹ̀dá tó ń gbọ́ pẹ̀lú àmì kan lónìí ìgbìmọ̀ aláṣẹ ìfáfábájẹ òde ọ̀run tó ga jùlọ tí o bá rí àmì kan ṣe pàápàá ẹ̀yìn 24 yẹn ó yá gba adé ògo rẹ padà lórúkọ ọjọ́ mẹ́rìnlélógún náà wà sí púrí kaba ẹ̀mí mímọ́ ẹni àkọ́kọ́ nìyẹn lẹ́yìn ìkejì ìkẹta ìkẹrin karùn púrí kaba sọ́tà ọwọ́ agbára ọlọ́run kó máa dá ògo náà padà gbàdé ògo náà ìkẹfà ìkẹjẹ ìkẹjọ ìkẹsàn rọ púrí kaba sọ́tà bá mẹ́wàá mọ́kànlá méjìlá mẹ́tàlá mẹ́rìnlá mẹ́ẹ̀ẹ́dógún rí kaporia ẹni kẹrìndínlógún wòlíì ọlọ́run ni ọ́ nípasẹ̀ àbíbálòpọ̀ agbadé náà ṣùgbọ́n lónìí ní abẹ́ ìjọba àánú yìí ìwọ ẹni kẹrìndínlógún yẹn ó yá wòlíì ọlọ́run ni ọ́ ó yá gbadé ìpè àti ogo rẹ padà lápadà rúbú ṣìkàpárí màsàtàbà níbo ni wòlíì ọlọ́run náà wà ìkẹrìndínlógún ni ẹ̀mí mímọ́ wá ìránṣẹ́ náà rí ríkáíbò sàpòrìà rímà kápúrí màsàtàlìà ìkẹtàdínlógún ìkejìdínlógún ìkọkàndínlógún ogun mọkànlélógún méjìlélógún
metalilogun ri kapuria basata lea hairi kapuria masata aha aha ikerin le logun ami zikaribo shata o si na owo mejeji si waju na ni oruko jesu gbogbo ala eyi ti a fi mu iseda temi ati tire wonu okunkun agbaye lati gba ti a ti wa ninu oyun di akoko yi gbogbo ala ti enikeni ti la gbogbo iran gbogbo asotele eyi to ti mu irin ajo me eniyan wonu okunkun ninu aye iseda eni to so ati eni to ngbo pelu ami kan gege bi aseko ni job ori keji di logbe seketa o fi opin si okunkun o se awari ase pe ojiji okunkun ati okuta okunkun pelu ami kan loni irin ajo okunkun ti ogo re rin orun fi opin si o mu awonu imole ayeraye ni oruko Jesus. He kaporia masatalia gbogbo ide aye raye ti isembaye ile baba ati ile ya eyi ti a fi so mole si ebute ti o nituma ati ebute ofo bi o se nse ami kan loruko Jesu orun ja won danu be mi loruko Jesu eto ati ilana iku aitojo ti a se sile fun iwo ati idele re bi o se nse ami kan loni ni oruko Jesu orun fagile wo mi loruko Jesu bo ni orun fagile wo amen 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 agbara olorun lo mu iran ati ile pase. It is the power of God that accomplishes purpose, vision, no matter how well orchestrated it is. Without the Spirit and the power of God, there will be no manifestation. Loni ni oruko Jesu. Gbogbo iran ti aye ti pa ma olowo. And listen, there will be 25. O se ami marun din ni ogbon. Iwe Johanu ori karun ese karun din ni ogbon. John 5:25. Iwe Johanu ori karun ese karun din ni ogbon. Oni bayi ni Oluwa wi emi mo so fun yin pe akoko kan bo ti awon to ti di oku yo gbo won omo Olorun won yo si di alaye e gbo eyin ara olufe awon ase ajinde sokale oni gbogbo rere to ti doku ninu aye mi eji o heri kabora mashakatalia gbogbo rere to ti doku o to ti doku to ti doku to ti ku to ti jera ninu aye wa eji sa itori pe loruko Jesu ni a pase fun yi o egugu gbigbe o ti de gbagbara otuo gbogbo rere to ti doku ninu aye wa eji ni oruko Jesu gbogbo iran amutorun wa iran abawaye iran binibi wa ti o mu wa lo ile ogo ti apapo kokoko agbaye ti so di oku pelu ase oro ni iwe Johanu ori karun ese karun de logbon John 5:25 pelu ami marun din ni ogbon to se loni ase ajinde to nsoku dalaye gbogbo rere taye ti pa ma lowo lati nu oyun di akoko yi o se se ami marun din logbon loni ni oruko Jesu Oluwa so won dalaye amen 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 tẹwọ fún Jésù à ń lọ sí ìpele kejì àti ìkẹta ìṣẹ́gun lórí àwọn agbára dánniwò ìṣẹ́gun lórí àwọn agbára dánniwò a sì wà lórí ìnáró rántí pé a ti wọnú ọ̀sẹ̀ àjínde lọ victory over testing powers bálíkà múra kàtàbùlíkà ó kọ orin mẹ́ta kíákíá mo fẹ́ kó wá ẹnìkan tẹ́jọ kọ orin náà púlíà kà músàlíà gbogbo agbára tó ń fi ayé tèmi àti tiẹ̀ dá agbára wò ọ̀run yóò ṣèrìbọ mi ìparun fún wọn. Ami lórúkọ Jésù. Ìpele àkọ́kọ́ ti dópin ìkejì nìyẹn. Mo fẹ́ kó mú ẹnì kíní sọ tẹ̀lé mi sọ pé ẹlẹ́yẹlẹyẹ ń pa.
ẹlẹyẹlẹyẹ pa. Jẹ́ kí àjẹpara rẹ̀. Jẹ́ kí àjẹpara rẹ̀. Pẹ̀lú àṣẹ àti májẹ̀mú. Pẹ̀lú àṣẹ àti májẹ̀mú. Bó ṣe kọ orin gbogbo iṣẹ́ ẹlẹyẹ nínú ayé rẹ ní agbègbè rẹ lórúkọ Jésù kó dòkú. Ìjọ ṣetọ́ láti kọrin. Ó ní ẹlẹyẹ ẹlẹyẹ ń pa. Ẹlẹyẹ sá ẹlẹyẹ ń pa. Jẹ́ kí àjẹpara rẹ̀ o. Ó sọ fún Ọlọ́run, ó yẹ wí tẹ̀lé mi pé bàbá ní orúkọ Jésù. Bàbá ní orúkọ Jésù. Gbogbo agbára. Gbogbo agbára. Tó ń fi ayé mi. Tó ń fi ayé mi. Tó ń fi ìpè mi. Tó ń fi ìpè mi. Tó ń fi ìdílé mi. Tó ń fi ìdílé mi. Tó ń fa ayé ọmọ àti ìyàwó mi. Tó ń fa ayé ọmọ àti ìyàwó mi. Tó fi ń dá agbára ẹlẹ́yẹ wò. Tó fi ń dá agbára ẹlẹ́yẹ wò. Olúwa fi wọ́n dé ìparun wò. Olúwa fi wọ́n dé ìparun wò. Ó yẹ sọ di àdúrà. Póríkà póríà. Gbogbo agbára tó ń fi ayé mi. Tó fi ń dá agbára ẹlẹ́yẹ wò. Olúwa fi wọ́n dé ìparun wò kíákíá. Mo fẹ́ kó gbàdúrà. Rabbi ni mukaraba. Túbà sákàmátà. Ó rí bẹ́ẹ̀. Àṣẹ gun Jésù Olúwa wa. Ó yá wa ẹnìkejì kíákíá. Ó sákàríbà. Lónìí ní orúkọ Jésù. Gbogbo agbára tó ti sọ ìṣẹ̀dá rẹ di ìdánwò fún ìgbéga ọ̀run yóò fi wọn ṣe ìbọn mi. Mi lórúkọ Jésù. Ó sọ fún ẹnì kejì yẹn ná. Sọ fún pé ẹlẹ́bọ̀lẹ́bọ̀ ń pa. Ẹlẹ́bọ̀lẹ́bọ̀ ń pa. Jẹ́ kí awó para rẹ̀. Jẹ́ kí awó para rẹ̀. Ìjọ ṣetán láti kọrin. Ó ní ẹlẹ́bọ̀lẹ́bọ̀ ń pa. Ẹlẹ́bọ̀ sọ ẹlẹ́bọ̀ ń pa. Jẹ́ kí awó para rẹ̀ o. Ẹlẹ́bọ̀lẹ́bọ̀ ń pa. Jẹ́ kí Ọlọ́run sọ tẹ̀lé mi kíákíá sọ pé bàbá ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo agbára. Gbogbo agbára. Tí mo mọ̀ tí n ò mọ̀. Tí mo mọ̀ tí n ò mọ̀. Tí mo rí tí mi ò rí. Tí mo rí tí n ò rí. Tí wọ́n ń fi ayé mi. Tí wọ́n ń fi ayé mi. Tí wọ́n ń fi iṣẹ́ ìránṣẹ́ mi. Tí wọ́n ń fi iṣẹ́ ìránṣẹ́ mi. Tí wọ́n ń fi ìgbéyàwó mi. Tí wọ́n ń fi ọmọ mi. Tí wọ́n ń fi ìṣúná mi. Tí wọ́n fi ń dá ẹbọ wò. Olúwa fi wọ́n dán ikú wò. Olúwa fi wọ́n dán ikú wò. Olúwa ṣe ìbọn Pori akabo rabasa. Gbogbo agbára tó ń fi ayé mi dá ẹbọ wò. Gbogbo agbára tó ń fi ayé mi dá ẹbọ wò. Olúwa fi wọ́n dé ìparun àti ikú wò. Olúwa fi wọ́n dé ìparun àti ikú wò. Gbàdúrà gbàdúrà gbàdúrà. Olúwa fi wọ́n dán ìparun àti ikú wò. Eri mo sukaba. Gbàdúrà Jésù agbára àti àṣẹ wa. Jésù. Mo fẹ́ kó gba àdúrà tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Àdúrà yìí tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó bá ń ṣe yọ̀bọ kí ó ṣe mí láàánú fún ọ. Nǹkan bí ọdún mẹ́ta sẹ́yìn. A lọ ṣiṣẹ́ ìránṣẹ́ kan ní agbègbè Lẹ́kí. Ìránṣẹ́ Ọlọ́run kan wá fi àkàwé bẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run kan kú. Àwọn lọ sìnkú ẹ̀. Àwọn obìnrin rere. Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn obìnrin rere náà. Wọ́n wá ń bára wọn ṣàríyànjiyàn pé ìyá àníkẹ́ pa pásítọ̀ akànníkẹ́ mi wò díẹ̀ ni. Wọ́n kàn dán agbára wò lára ẹni. Halima Kuba jẹ́ ń sọ fún ọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń bọ̀ láti gbàdúrà kì í ṣe pé ń fẹ́ ìtúsílẹ̀ o. Wọ́n fẹ́ mọ bí ìmísí rẹ ṣe ga sí. Wọ́n fẹ́ mọ bí tó wà nínú ìjọba ẹ̀mí. Wọ́n ń fi ọ́ dán agbára wò ni. Lónìí mo fẹ́ kó o fi òpin sí ìdánwò òkùnkùn nínú ayé ẹ̀. Gbogbo àwọn tán ti ń fi ayé rẹ gba ìgbéga. Kólúwa kó dìde nínú ìbínú rẹ̀. Kó fi wọ́n ṣe ìdánwò fún ikú. Ó gba àdúrà bá ó ṣe gba àdúrà yìí. Ó wà nínú ìpàdé ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run mọ́ bọ̀ níwájú o. Ilé yìí ó gba àdúrà gidigidi. Mùrákíá tàbú sàlíkà ha. Òpin gbọ́dọ̀ dé. Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ ṣàmọ̀ ránṣẹ́ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ wọn náà mọ́ ń yàyàkuyà. Wọ́n á mọ dá ògùn wò. Wọ́n á mọ dá agbára. Wọ́n á mọ dá àkábáwò. Wọ́n á mọ dá àfọ̀ṣẹ wò lára ìránṣẹ́ Ọlọ́run. Ó ní màkàpù tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ó ṣiṣẹ́ ìtúsílẹ̀ mọ́ bọ̀ níwájú.
pulia kamuri kataburi kaba o fe ko ko ri pelu ina o ni ologun logun pa ologun sa logun pa je ki ka para re o ologun logun pa je ki ka para re o ologun logun pa je ki ka para re o ologun logun pa je ki ka para re o ologun logun pa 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 ati awa iranse olorun ati gbogbogbo a o gbadura o so fun olorun tele mi kia kia so pe baba baba ni oruko jesu ni oruko jesu gbogbo apapo kokoko agbaye gbogbo apapo kokoko agbaye ati awon iranse won ati awon iranse won ti won dan agbara wo ti won dan agbara wo ni ara mi ni ara mi ti won dan ogun wo ti won dan ogun wo ni ara mi ni ara mi ti won dan ogun wo ti won dan ogun wo ni ara mi ni ara mi ti won dan ogun wo ti won dan ogun wo ni ara mi ni ara mi ti won dan orisa wo ti won dan orisa wo ni ara mi ni ara mi ti won dan ebora wo ti won dan ebora wo ni ara mi ni ara mi ti won dan imole wo ti won dan imole wo ni ara mi ni ara mi ti won dan firaku wo ti won dan firaku wo ni ara mi ni ara mi ti won dan yasin wo ti won dan yasin wo ni ara mi ni ara mi ti won dan ase okukun wo ti won dan ase okukun wo ni ara mi ni ara mi ti won dan akaba wo ti won dan akaba wo ni ara mi ni ara mi ti won dan abawo ti won dan abawo ni ara mi ni ara mi ti won dan emuwo ti won dan emuwo ni ara mi ni ara mi ti won dan gbetugbetu wo ti won dan gbetugbetu wo ni ara mi ni ara mi ti won dan olugbohun wo ti won dan olugbohun wo ni ara mi ni ara mi ti won dan yasin wo ti won dan yasin wo ni ara mi ni ara mi ti won dan tabati adawo ti won dan tabati adawo ni ara mi ni ara mi ti won dan ebo wo ti won dan ebo wo ni ara mi ni ara mi ti won dan etutu wo ti won dan etutu wo ni ara mi ni ara mi ti won dan agbara oku wo ti won dan agbara oku wo ni ara mi ni ara mi ti won dan agbara emere wo ti won dan agbara emere wo ni ara mi ni ara mi ti won dan agbara omi wo ti won dan agbara omi wo ni ara mi ni ara mi ti won dan agbara sale wo ti won dan agbara sale wo ni ara mi ni ara mi ti won dan agbara giju wo ti won dan agbara giju wo ni ara mi ni ara mi ti won dan ise osan wo ti won dan ise osan wo ni ara mi ni ara mi ti won dan ise oru wo ti won dan ise oru wo ni ara mi ni ara mi ti won dan ise abela wo ti won dan ise abela wo ni ara mi ni ara mi ti won dan ise turari wo ti won dan ise turari wo ni ara mi ni ara mi oluwa dide oluwa dide ti mo se npa tewo mo se npa tewo o ya dana suwa loruko jesu oluwa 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 dana suwa loruko jesu oluw
gbogbo ọfà ìbànújẹ tán ti ta sínú ayé wa láti ìgbà tá a ti ń ṣiṣẹ ìránṣẹ tán ní ká máa bá yí gbogbo ọfà tó ń bá wa dàgbà nínú ìpè gbogbo ọfà tó ń dúró di ọjọ ògo láti bá ayé wa jẹ gbogbo ọfà tán ti ta sínú ayé ọmọ gbogbo àwọn agbára tán ń gbẹ̀san ìpè àti iṣẹ ìránṣẹ lára ọmọ wa nínú ayé wa nínú ògo wa nínú ìpè wa àti ẹyin tẹ wà nínú gbọ̀ngàn àdúrà náà nínú ayé ẹni tó ń sọ àti ẹni tó ń gbọ pẹ̀lú àmì kan lónìí olúwa dá ọfà okoko gbádọ́ kí àwọn bàbá wa tó wá ẹ ó kọ orin yìí pẹ̀lú kókó àdúrà kan sọ pé sọ tẹ̀lé mi sọ pé nínú apá ló wà nínú apá ló wà nínú orí ló wà nínú orí ló wà nínú ẹsẹ̀ ló wà nínú ẹsẹ̀ ló wà ọfà okoko ọfà okoko jáde láyé mi jáde láyé mi ẹyin ìránṣẹ ọlọrun tẹ ẹ bá gbàdúrà a ó gba ìyọǹda lọwọ bàbá olúwa wákàtí mẹta ó sì mọ gbàdúrà bí láti òní lọ wọn gbọdọ mọ lu ayé rẹ láti dá agbára wò mọ pọríà kàbúsù tálíkà ha lìmákà tàbúrí kaba èwo ni ká ṣiṣẹ ìránṣẹ tán kó wá dogun èwo ni ká lé ẹmí èṣù jáde nínú ayé àwọn tá a gbàdúrà fún kó padà sínú ayé ọmọ láti òní lọ kò gbọdọ ṣẹlẹ mọ lórúkọ jésù hólímà kàbúrà ṣe ti ṣetán ó kọrin pẹ̀lú iná ẹ̀yin ìránṣẹ́ ọlọ́run ẹ gbàdúrà ọmọ fọlọ́run bẹ̀yìn o kò sẹ́ni tó ń gbàdúrà fúnránṣẹ́ ọlọ́run o wọ́n fẹ́ jò wá mu tán bá ti jò wá mu tán wọ́n tún lò wọ́n ti ní fóònù nọmba wọn pásítọ̀ àjànú pásítọ̀ ẹbọra wòlíì èmèrè wòlíì ajánlékòkò gbogbo ẹ̀ náà ní tán bá ti jò yàn mu tán ó kọ fún ọlọ́run ó ní nínú apá ló wà o nínú orí ló wà o nínú ẹsẹ̀ ló wà ọfà okoko jáde lára ó yá nínú orí ló wà nínú ẹsẹ̀ ló wà nínú ẹsẹ̀ ló wà ẹbí èṣù jáde lára mi nínú orí ló wà nínú apá ló wà nínú ẹsẹ̀ ló wà ẹbí èṣù jáde lára mi nínú orí ló wà nínú apá ló wà nínú ẹsẹ̀ ló wà ẹbí èṣù jáde lára ẹbí èṣù jáde lára ẹbí èṣù jáde lára wà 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 ẹbí èṣù jáde a sọ tẹlẹ mi sọ pé gbogbo ọfà òkùnkùn gbogbo ọfà òkùnkùn tí mo ti gbà tí mo ti gbà àti èmi àti ìdílé mi àti èmi àti ìdílé mi àti iṣẹ ọwọ mi àti iṣẹ ọwọ mi àti ọrùn mi àti ọrùn mi àti ilẹ mi àti ilẹ mi àti
ati omi mi ati omi mi ati ogo mi ati ogo mi ati irawo mi ati irawo mi ati asiki mi ati asiki mi loju aye loju aye ati loju orun ati loju orun lati gba ti mo ti bere se iranse mo pe o nija loni pelu oruko jesu pelu eje jesu pelu eje jesu pelu ina mi mi mo pelu ina mi mi bi mo se patewo jade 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 pẹ̀lú àmì kan tó ní iná ní abẹ́ ìjọba ìyọ̀ǹda tí a gbà látọ̀dọ̀ bàbá wa nínú olúwa ní abẹ́ májẹ̀mú ọlọ́run ẹ̀mí àwọn wòlíì gbogbo ọfà ìṣekúṣe ọfà àgbèrè ọfà rádaràdá rédé rèdé ránran jágbajàgba ọfà àṣetúká àṣeèrí àti àṣetì tí ẹnikẹ́ni ti tẹ́rígbà pàápàá nínú iṣẹ́ ìránṣẹ́ lónìí ní orúkọ jésù bí a ṣe ń ṣe àmì kan ọfà náà ta padà títí ayé. A o gbadura yi ni igba meji ki awa ba wa to wa fi ase si ro pai kaba mo fe ko gbadura ile keji o ko orin pelu ina so tele mi pe jade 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 ogun aye mi ogun aye mi jade jade mo fe ko gbadura to ba ti so le meta o so di na ogun aye mi o jade ija se tan mo fe ko gbadura gidi jade jade ogun aye mi o jade o gbe owo re mejeji si olorun pori akaba pelu ami meje gbogbo ogun to ti wonu aye enikeni papa wa iranse olorun ninu aye eni to nso aten to ngo ati omo wa lati gba ti a ti bere ise iranse loju aye ati loju orun di akoko yi unconditionally ti o ni ni atubotan ti o ni leyin pelu ami meje gbogbo ogun na o ye ta pada di lopo meje pelu ami meje loruko Jesus kato lo joko igba keta ta o gba adura yin ni igba na la ba an oluwa yo fi ase si mo ri ti orun si oluwa seun mo ri ti okokun pora mo ri ti awon irawo bere si tan oluwa seun leyin pade gbogbo rere to ti soro se fun loruko jesu wa ma gbe se pelu ayo jesu o fi gbogbo agbara re o fi ko orin o gba adura esin o ki n ko ere asarele o ni baba jeleru o gbe baba jeleru o gbe keleru beru re o baba jeleru o gbe keleru beru re o baba jeleru o gbe keleru beru re o baba keleru beru re o
iná àti ara ó sọ tẹ̀lé mi pẹ̀lú iná ṣé bàbá ní orúkọ jésù gbogbo ẹrù ẹlẹ́yẹ ẹrù emèrè ẹrù òrìṣà ẹrù òkùnkùn àgbáyé ẹrù àṣẹdànà ẹrù àṣetúká ẹrù àṣeèrí ẹrù ìkùnà ẹrù ìbànújẹ́ ẹrù ìkórira ẹrù àṣetì ẹrù àṣepa ẹrù àṣepàdàsẹ́yìn ẹrù àfijọ́ ẹrù àjogúnbá ẹrù àgbègbè ẹrù ìdílé bàbá ẹrù ìdílé ìyá ẹrù ilé àná ẹrù òkùnkùn láti ọ̀run ẹrù òkùnkùn láti inú ilẹ̀ ẹrù òkùnkùn láti inú omi ẹrù òkùnkùn láti ìlà oòrùn ẹrù òkùnkùn láti ìwọ oòrùn ẹrù òkùnkùn láti gúúsù ẹrù òkùnkùn láti àríwá tí wọ́n ti gbé wọnú ayé mi láti ìgbà tí mo ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ lójú ayé àti lójú oorun lọ́dọ̀ àwọn tí mo mọ̀ àtàwọn tí mi ò mọ̀ látọ̀wọ́ àwọn amọ́niṣẹ́ ni látọ̀wọ́ àwọn afàìmọ́niṣẹ́ ni látọ̀wọ́ àwọn aṣẹni tán bá ni dárò látọ̀wọ́ àwọn arógo-bògójẹ́ látọ̀wọ́ aríre ṣáájú onírẹ́ látọ̀wọ́ àwọn tó ń bá ni fi pamọ́ tó tún bá ni wá látọwọ́ àwọn ìgbìmọ̀ afẹ́bọ́túreká látọwọ́ àwọn ìgbìmọ̀ afẹ́tutùpá náà ògo látọwọ́ àwọn ìgbìmọ̀ ajẹran látọwọ́ àwọn ìgbìmọ̀ apẹ́ran látọwọ́ àwọn ìgbìmọ̀ apẹ́ran látọwọ́ àwọn ìgbìmọ̀ atẹran látọwọ́ àwọn ìgbìmọ̀ atúnika látọwọ́ ìgbìmọ̀ afiniṣòfò látọwọ́ àwọn ìgbìmọ̀ afìyàjẹni lónìí bí mo ṣe ń gbàdúrà bí mo ṣe ń pàtẹ́wọ́ lórúkọ jésù ẹlẹ́rù bẹ́rù rẹ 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 lórúkọ jésù Before you sit down, adura yin o ko kin. The prayer still remains small. Awon omo kekeke to wa nbile ni le ma mo iye adura sugbon gba tan ba dagba tan ba wo tape yin wa be si yin Olorun logo ni. The children may not appreciate this prayer, but when they grow up, they will begin to salute God. Omo nkan ta ba so e sha ma so. Children just begin to pray. Tori pe Olorun toju ola yin. God is preserving your futures. Oluwa so fun mi. The Lord told our father, when I was ministering, there are some battles that have become blind and deaf. They have become paralyzed, deaf, and dumb in the life of people. They have now been locked with a padlock. The Lord wants to break this padlock. You will pray. O gba tewo. You will clap. Ninu iwe ifihan ori keta. In Revelation chapter 3. Te ba wo o ese keje ati kejo. Verses 7 and 8. Iwe ifihan ori keta. Revelation chapter 3. Ese keje ati kejo. Verses 7 and 8. Oni sawo. Oni mo ni kokoro atiti ati shi. Oluwa so fun mi pe
oni tori pe o ma ilera wa oni agada ko to so pe won ko se to le si ni dile ana re tani pe o ma je iya ipe ni tani pe won fe ti e won fe ti omo olorun ni pe ohun fe ja agada godo ohun fe dana si loruko jesu amen o gbara re jigijigi you will get yourself ready o so pe oluwa o say father so pe oluwa o say father ba mi ja o help me break it so that I ba mi ja ba mi ja agada godo taye fi demi agada godo taye fi demi ba mi ja ba mi ja agada godo taye fi demi ba mi ja ba mi ja ki oju re ko be si lu owo re mejeji ko ba mi ja o ba mi ja Bamija, oh Bamija, I gotta go to Taya Fidemi, oh Bamija, I gotta go to Taya Fidemi, oh Bamija, oh yeah, Bamija, oh Bamija, we bet, Bamija, oh Bamija. Bamija, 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 Baba o, lori oma o, lori oko o, lori aya o, lori ise o, Bamija, Bamija, we be, bon soke, Bamija, Bamija, we be, Bamija, Baba o, lori oma o, lori ise o, lori aya o, lori oko o, Bamija, Bamija, loju aye o, loju oru o, we be, we be, lori ko Any strange shame, Bobo, I want Sakasaka Jiji binding you and you don't swam alone, preventing your manifestation. I want that sister by that small speaker to raise up her two hands. That sister, that fear sister, they are wearing black. You lift up those two hands. Bobo, I made you so good.
Every chain, every padlock, and you begin to move your hands. Oh, mommy, I very swiftly, very fast. By the spirit of prophecy and authority of prophecy, anyone in the coven of witchcraft, anyone that had been tied into the coven of witchcraft to be slaughtered. Now, the person who had donated your name, ẹni tó ti fi ọ́ dájọ yẹn tó ti forúkọ tàbórúkọ ọkọ àti ìyàwó rẹ. In order to program a disease or an occurrence, láti lè fi àìsàn ta ọ́ lọ́rẹ, so that your husband or your wife or your child may die, kí ìwọ tàbí ọmọ tàbí ọkọ àbí ìyàwó bá lè kú. As the Lord lives, bí Olúwa ṣe ń bẹ, let that wish that had taken that name there die. In the name of Jesus, let the angel of deliverance, oh yeah, deliver you. In the name of Jesus, deliver your husband, deliver your wife, deliver our children. In the name of Jesus, every one of us we shall have testimonies to the glory of God. Jesus, so we pray. Cheering loud, hallelujah to the Lord. Hallelujah, meta o. Hallelujah. Go back to your seat now. Mo ti la yo ninu Jesu. Hallelujah. Oba mi ma lo fi fera mi pada. Ah, titi aye le mi o ma hallelujah. Hallelujah. So ba mi o le. E go so mi mo ti la yo. Hallelujah. Hey. Oba mi ma lo fi fera mi pada. Ah, titi aye le mi o ma hallelujah. Hallelujah. Eyin omo igbala e ki hallelujah. Shout a powerful hallelujah. Please be seated. Adupolowo Olorun alaye. We thank God Almighty fun akanse adura ti ipade temi da yo eleyi. For the special prayers of this temi sayomi. Bo ti le je wi pe idibo nlo lowo. Even though our election ko da ise Olorun duro. It has not stopped the work of God. Awon eyan wa to ye ko wa to je pe won dibo lowo lowo gbogbo adura ta ngba loruko Jesus ko mo won lori loruko Jesus. This prayer shall locate all our brethren nationwide that has been. Adupolowo Olorun fun ise ranse ti Olorun lo mo mi se. We thank God for the ministration of our son. Ni oruko Jesu yo ma gasi. Amen. Iwo to ba ri ami nla kan se iwo na o ma gasi. Amen. Ohun ti Olorun so fun mi. What God told our father fun ipade yi for this meeting. Ohun ogun o le ikan ni 21 specific revelations from the throne of God. Lo ni pe ka gbadura npa. God said we should pray extensively. Oluwa ni ka gbadura pe Oluwa gba mi la lowo ala buburu ati ogun oju orun. God should deliver us from evil dreams and night and sleep attacks. Ni abe akoso yen Olorun fun mi ni adura 15. There are 15 prayers. Ohun ti a gbadura le. We are going to pray on 15 different topics. A se ni koma quick 15 different edicts. Orin ti a kokoko. The first song oni a egbe mi. Oh, and my what see the flag. Bontifere. Yeah. Oh, good Jesus. Feredena. A ferechero. Ore dodimu. Dodimu. Emi ferede. Oh, beni Jesu. Beni Jesu. Oh, rada. Pada sonu.
ja a o segun gbogbo ni oruko re ni oruko re ore dodimu dodimu emi fere de o beni jesu wi beni jesu wi o ada ada so be awa yo dimu ogunbona girigiri Ogunbona girigiri irawo wa bo irawo wa bo balogun wa bo tete balogun wa bo wa egbe tujuka egbe tujuka ore do debo do dibu emi fere de o be ni jesu wi be ni jesu we rada hu bada so The Lord says, "Ninu ipade ni, in this very meeting, on fe fun wa ni awon ebun kan to lagbara. He want to give us special gifts nipa gbigba adura yi. True prayers. Ikini ni bi to joko si ni. Where you are, ati wo to wa lori ifanran. Even those that are watching online. Be sin dupe lowo Olorun to da o si. Begin to thank God who has spared you. Je ma dupe lowo Olorun. Just begin to appreciate him. Konisi ohun mi wa laye o sewo. Thank him. Thank you, my son. Thank God. Omu mi wa laye o seun o. Opo lo fe mojo oni o to je wipe aisan taye so pe ko to nkan lo mu won lo. Omu mi wa laye. Appreciate the Lord. Praise I want you to sing unto him and appreciate him. Sing unto the Lord, appreciate him. Adura ope, adura ope egba. Begin to praise the Lord. Thank him. He's worthy. He's worthy. It's not by power, it's not by might. Kọrin sí Ọlọ́run alaye. Mo dúpẹ́ mo fi yin f'Olúwa. Mo dúpẹ́ mo fi yin f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fi yin f'Olúwa. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká ṣọpẹ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká ṣọpẹ́. Ara ń san. Atẹ́gùn fẹ́. Ijija ko gbe wa lo o ya dupe lowo olorun dupe lowo olorun je ko olorun gbohun e let the lord hear your voice dupe lowo baba thank you thank you thank you tori to seun tori to seun gbogbo eniyan dupe lowo baba tori to seun o ya dupe lowo baba dupe lowo baba Tori po seun o Tori po seun e po po eniyan dupe lowo baba Tori po seun o ya dupe lowo baba baba wa Tori po seun o Tori po seun e po po eniyan o ke meta ta korin yin o O ya dupe lowo baba Mo ni dupe lowo baba O tori po seun Eh wo po niyan dupe two more times emeji awa O ya dupe lowo baba O ya dupe lowo baba Tori po seun o Tori po seun e gbo pe niyan dupe lowo o kekan o Tori po seun o ya dupe lowo baba o ya dupe lowo baba e Tori po seun o Tori po seun gbo pe Please. Mo de fi Olorun
padà yìbẹ̀ o. I beseech thee in the name of the Lord. Asiko bá wa dọ́rẹ̀ rárá. Because our time is past. Gba àdúrà yìí. Please pray violently. Kò lè yin Ọlọ́run lógo níparí ọdún yìí. So that you can appreciate God. Kí làdúrà náà. What is the prayer? Gbogbo ore tó tọ́ sí mi àti ìyàwó àtọmọ. All my entitlement and my family. Kọ́dún yìí tó parí. Before the end of this year. Gbogbo ire yìí. All these blessings. Wá mi rí lórúkọ Jésù. Locate me in prayer. Oya dua. Open your mouth and pray. Ire tó tọ́ sí èmi àti ìdílé mi. All my entitlement. Me and my family before the end of this year. Ire náà wá mi rí. Let that blessing locate me in the name of Jesus. Ọba tó ń darí afẹ́fẹ́ o. The Lord that directed this. Wá darí ayọ̀ mi síbi tí mo wà o. Direct my blessing to my location. Ọba tó darí afẹ́fẹ́ o. Oh God that directed the winds. Ire tó tọ́ sí ẹ kọ́dún yìí tó parí sọ fọ́lọ́run. Ire náà kó bẹ̀ sí ń wá orí. The blessings that is your own before the end of Jesus this year. Oluwa wa. In Jesus' name we pray. Ni ojo isin wa ni ojo Wednesday. On during our Wednesday service. Mama nkan ni pe eje iranlowo pe oun ni san eje yen. Won wa le oun kuro ni bi to tin se lewe won wa aye oun wa wa bi kan to mo rent gbogbo yin e wa mi ngba ton so. Oni sugbon ngba ton du oun we ni pe elo ni ko san oun wo elo ni ko san oni o pe oun fun e ni be. Ma lo lai san kankan. O ri pe ire yin o wa ri. To ba fe gbadura yi to ba fe ki ire e ko wa e wa o korin ojo oba to ndari afefe wa dari ayo mi sibi ti mo wa o oba to ndari afefe eh oba to ndari afefe wi be oba to ndari afefe wa dari ayo mi sibi ti mo wa e oba to dari afefe oluwa so fun mi pe awon meji kan wa nbi. There are three people here, two people. Mo ri pe won gbe oko tutun fun o. You have received, I receive it in Jesus name. I grab it. Oko ti mo nwo yi ti aroba ni o. I grab it in Jesus name. Mo ri pe won gbe kan wa sori pepe won gbe kan lo bayin. I grab it in Jesus name. Jesu kore dale. Oh kore dale. Jesu kore dale. Mohe mohe mohe. Jesu kore dale. Jesu kore dale. Mohe mohe mohe. Mohe mohe mohe. Jesu kore dale. Jesu kore dale. Jesu kore dale. Mo gba adura. Ire to to si mi to to si e kodun yi to pari. Loruko Jesu o ya gba. All my entitlement will receive. Atawon mo wa ti o si bi oya gbare na. Including our children. Jesu Oluwa wa. In Jesus name. Joko. Sit down, sit down, sit down. Adura keta. The third prayer. Awon ogun kan wa. There are some battles. Won ma nfi asiko yan sofo. They are time wasters. Time wasting battles. Wa de ma ba yan rin irin ajo aye. And they will be traveling in the journey of life. O je ya so pe k'Olorun dana sun ogun na. You must ask God to set those battles. Adura na ni pe the fourth prayer. Ogun ti fi igba eniyan sofo. Time wasting battles in my life. Ti o si n ba mi rin irin ajo aye. Traveling with me in my journey. Ogun ti n ba ni ti fi asiko eyan sofo to n ba oko mi rin irin ajo aye re. Time wasting battles to ba aya mi rin irin ajo aye re. Time wasting. Oluwa dana sun ogun na. O ya adura. Every time wasting battle in my life, in the life of my ogun wife. Ti ma fa aye eyan sofo. Time wasting battles. To n ba awon omo wa rin irin ajo aye. That is traveling with my children. Father set them ablaze now. It is important to open your mouth and pray. Pokaba shemoro tomba sa. Iwo ogun yin mo ko e. I reject those battles. Iwo obinrin to ba fe na oko e o je gba adura dada. You better pray very well sister. Ogun ti ma n fi asiko yan sofo. That time when to na ba mi rin ajo aye o. Traveling with. Oya iwo ogun yi. Oluwa dana su o. Catch fire, catch fire, catch fire. Oluwa dana su. Jesu Oluwa wa. In Jesus name we pray. We tell him alaibi. Alaibi. Evil dreams. Alaibanuje. Alaibanuje. Sorrowful dreams. Alaiku. Alaiku. Dreams of death. Onise lori aye mi. You will not come to pass in my life. Onise lori aye aya atoba. You will not come to pass in the life of my children. So be alaibi. Evil dreams. So dada alaibanuje. Alaibanuje. Alaiku. Alaiku. Loruko Jesu. Onise lori mi. Onise lori idile mi. Oya adua. Alaibi alaiku o ni se lori mi lori omo lori aya
In Jesus' name we pray. E je kin ko yin kini kan. Teni kan ba lala si yin tabi to ba rinna tabi tan so aso tele to lodi. Ya fagile loju ese nibe. Cancel any negative dream or revelation now. Ma gba rara o. Don't accept it, reject it. Ma dupe lowo eni na. Don't thank that person for evil revelations. So cancel it immediately. Mo fagile loruko. Say I cancel them in Jesus' name. Tori nkan tan fi han awon eniyan o na fe ko sele. That is what they want to manifest. O gbo soke. You will roar. Every negative prophecy of it. Every evil dream, evil revelation, that I will sing of you, and my family. Oh yeah, Power to break through and break agbara ati serere power to do well wonu aye mi ataya atomo ati sele enter my life and my family oh bon soke oh we tell me agbara aluyo power to break through and break forth mo fe ko so ko gbe ohun eni to wa legbe mi agbara ati laluyo power to break through agbara ati serere power to do well wonu aye mi wonu aye idile mi aye ise mi loruko jesu o ya duwa power to break through power to make it agbara ati serere wonu aye mi my family wonu idile mi in the name of Jesus aye mi wonu aye mi Jesus, Olua wa. In Jesus, she amila gbogbo adura tabe Olua fashesi. Amen. Jesus, Olua wa. Amen. Amen. In Jesus' name, set you. Ejoko. Please be seated. Ora nyaju na ni shoki. Our message in brief. Olua gba mi la lowo alabuburu. Father, deliver me from evil dreams. Oju orun. And battles in my sleep. Ninu iwe ewe ori kerin. Proverbs chapter 4. Ese kerin din ni ogun. Verse 16. Iwe owe Proverbs ori kerin chapter 4 ese kerin din ni ogun verse 16 ki sun re ki o san ka kiri ati awon odo mi ni ita onko iwe owe ori kerin ese kerin din ni ogun wi pe nitori ti won ki sun nitori won ko ki sun o they don't sleep because e pe won hu iwa buburu ti o ba ti won ba si ku iwa buburu won ki sun orun wa si da orun wa si da orun wa si da orun ada loju won because se pe won ba mu eniyan subu afi tan ba gbe enikan subu mo gbadura fe enikan to ba ri ami la kan se won ni bi e subu you will not be put down in Jesus name amen ni ori ipepe yi o emi aya iran diran mi gbogbo alufa to wa nbi ataya atoka tenten ba mi se a ni subu lori ipepe yi we will not fall in Jesus name loruko Jesu ni irin ajo aye mo tu ta ororo sile bolorun se nbe Bemi de se nbe pelu Olorun Joseph ayo babala loruko Jesus aye oni gbe wa subu we don't be put down yo mo fe so oro woli ni this is a prophetic authority ni awon agbara tan ma nbi yan subu lokanjo ru powers that pull people down in the midst of the night iwe mi ma so fun wa joko sit down please oni wi pe ejo e ma fi kini foran yin sori aworan yi Let the scripture be short on me. Only walk in so afi tan ba se ibi. They don't sleep until they do evil. Awon to je pe omo lomo
abi omo ti won ju olowo omo won na lo fin dajo. Those that covenant and donate people or their own children. O ti wa aye kan yin now. You are in this world o. Ta ba ri eni ta bi ninu obinrin ta fo be gbe jade to so pe ohun lohun bi e omo mu o se gbogbo pe ohun fe lo fi o dajo abi oko re lohun fe bi jado abi aye are abi omo re ni oruko Jesus eru e ko fori egbe. Amen Jesus. Ni oruko Jesus ko fori egbe. Ni oruko Jesus ko fori egbe. Let it be fire to the owner. Ejoko, please be seated. Sherry, awon adura ta fe ngba manu dini ogun ni oni won o kin sun afi ti won ba hu iwa buburu. They don't sleep until they do evil. Oganjoru in the midnight. Ona ma fi se ikore ayanma. They harvest destinies and glory. Abesi mu se ikore ayanma. They begin to harvest destiny and glory. Won lo si clubhouse, won ko ere awon. They harvest people's destiny. Won lo se awon ton ba sewo sun, won ko ere won. Prostitute, brothels, nightclubs. Sherry, I want any touching lossy le itura ni oganjo ru ati lo ma tura. Those who go to nightclub and restaurants, I know you must shame you. It's a tragedy. Eyin ti je pe elaya sile eloyan lenta anu yin se mi. Those involved in fornication and adultery, what eyin ti je pe obirin olobirin nta le ma ngbe enu si idi re te ma nla anu yin ma se mi. Those involved in oral sex, we are very sorry for you. Ni ojo bi marun seyin, 5 days ago, ni aro bi mo se ji mo ri oro kan mo fi ranse si baba wa Olukoya. Our father send a message to mo fi ki won ba se ma ki won baba nle o won ni pe woli mo ni sir won ni kin wo aworan tan fi ranse si mi le gbe aworan si ta tori o ba ni leru pupo. Terrible indeed. Aworan yen o bi fonran ni obirin kan wa to je pe won be si te ikun e ijo be si yo jade loju ara e ijo be si se bayi. Serpent coming out of the private organ of Baba his was of me question mo ri pe ikan buruku la won people se obirin yin oganjoru na gbe tan fi won mu ejo ejo ari won gbe wonu ara e o de n sere nbe okunrin to ba ti ba obirin sun kayumu e ti lo ba so fun won. Any man that sleep with a woman who's a serpent have been programmed spiritually in the night, all the glory, virtues, destiny shall be swallowed by the serpent. Iwo to ba tun gbe enu si di obirin ifa ti e ti ba o. You are a goner if you suck the private organ of such a woman. Mo adura loruko Jesu. In the name of Jesus. Awon to huwa buburu to je pe ejo na fi n ba yan ja loganjo oru. Those fighting gege bi obirin se jeri ni oruko Jesu gbogbo ise buburu ni oruko Jesu Oluwa da pada. Ifu serpent I want let her back fire. Shami dada. Ejoko, please be seated. Walk in so afi tan ba huwa buburu. Until they do evil, they will not sleep. Oganjoru je igba tan ma npin aisan kakiri. They distribute sicknesses in the night. Wa gbegba oju ala. Through the dream life. Wa gbegba oju iran. Through revelation. Ni ki to wa sori ipepe yi. Before our father come to the altar. Mo shi phone mi. Our father opened his phone. Eni ka won ni pastor. Won ni ko ye won pe omo kan omo kekere jojo lo omo odun metala o se bere si ngun omu. Won ni bo se ngun ba bo se omu mejeji de jade o de gbe cancer jade. Won na ti bere si nwo ki ma won ma se won ni sugbon won omo bo mo nse mi won ti pari ise kan to pe woli sugbon ko ba ma omo to se nbo laye sugbon won ti gboju orun won ti gbin sin. Oni irugbin ota o jade kuro lara won o. Irugbin ota o jade kuro lara won o. Loruko Jesu jade kuro lara wa. Jade jade jade. Irugbin ota o jade kuro lara wa. We be. Irugbin ota o jade kuro lara wa. Loruko Jesu jade kuro lara wa. Jade jade jade. Irugbin ota o jade kuro lara wa. Irugbin ota o jade kuro lara wa o. Loruko Jesu jade kuro lara wa. Jade, iwo to ba de ami la kan se orun da pada sare won. Awon ta to gbe sibe Olorun da pada sare won. Joko, please be seated. Oni orun won si da. Their eyes are open. Only because she won't be any shubu. Until they pull people down. Only Oju won't see that because she won't be any shubu. John ni bitowa. Madideo, mufeko badura. Pray like this. Ayo ni bibi shubu. This dark world will not pull me down. Egbo. Oja la yeba and sofun wa. This world is a market. I want nanja ni. We are here on a purchasing assignment. We are on a pilgrimage.
ninu oja aye yi in this market of life emi aya oma ti ranti ran mi aye oni bi mi subu aye oni bi wa subu o ya dua my wife shall not be put down gbadura yin daada pray aye oni bi aya mi subu my wife shall not be put down I shall not awon mo mi aye oni bi won subu awon gise olorun won aye oni bi won subu all the ministers shall not be put down all the members of this church shall not be put down say mama ba mi so da da ba mi so awon mo wa aye oni bi won subu our children shall not be put down mama so da da say it very well say it in Jesus' name we pray. Please look unto our Father in the Lord. People are wicked in this world. I want to get my one bini shubu. Baba eyan to ba lo gba emi buburu le biyan subu your own father can pull you down or your mother won le biyan subu kan fi ma kan ma fi ro agbara ti won they can use your life to be mama ika je won le biyan subu there are evil mothers and evil fathers won ma niyan lara logan jo oru torment in the midst of the night won ma lo adabi ati ayafi unless and except to put people down to wa yin mo fe ko joko dada ko pa sit like a warrior on cloud eni ba ni mi lara baba ni won lara those that are tormenting eni ba ni mi lara baba ni won lara ko ni mi lara baba witches anybody one lara baba baye ba ni wa lara baba o ni wa lara eni ba ni wa lara baba ni wa lara o ni wa lara o aha ni wa lara o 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 Jesus Oluwa wa Jesus Bibeli ni pe the Bible says oju won manda their eyes are clear afita ma biyan subu until they put people down omo to ba ni mama ngan ko ni sun any child that said the mother will not sleep that child too will not sleep eni to je pe ogonjoru lo fe ma fi ni o lara those who are tormenting you in the night o los america to your konisimi won ni lara gbogbo omo to wa london won ni won lara ele to wa america won ni lara they are tormenting eni to je pe fe ma fi ogonjoru ni won lara those tormenting you in the night jesus mo gbadura inira na ko da pada sara won torment backfire backfire awon ko sami loruko jesus inira na da pada sara torment backfire eni to ba fe ta ofa ogonjoru si wa lara loruko jesus ofa na oluwa dapada let arrows of the night shami dada shami bi oni gbagbo oluwa dapada je gbadura e fun o please receive this prayer bolorun se nbe as the lord liveth be mi re se nbe and the spirit is alive tori po iwe mi mo so pe o ni olorun ni imale si ona wa ati fitila si ese wa ni oruko jesus we shall not be put down. Our feet shall not fall. Nothing will blind us. Mo gba adura bo awon mata bi atele to tun ma wa ati omo mo wa eni to ba le sami la ninu ire ajo aye iloruko josu aye oni bi won subu o. This world shall not pull us down. Ogonjo oru je asiko elege. The night is a very very delicate period. Iwe Job ori keje Job chapter 7, ese ketala ati ikerinla verses 13 and verse 14. Egbo oni nigba ti mo wi pe ibusu mi yo ro mi lara. When I said my bed, ite mi yo si gbe eru rarun kuro lorun mi nigba na ni iwo fi ala daminage iwo si fi iran deruba mi tani jo je pe ogonjo oru ala na fi nse ti e tan fi nse tan fi nse aye re lese olorun ki so fun leni gbogbo ogun oju ala tan fi deruba ati awon iran tan fi deruba to ba le ri ami la kan se o dopin leni loruko jesus and end the evil dream battle in Jesus name mo wa fe salaye listen to this explanation oluwa ni pe the Lord says nibi won eni na ni pe igba to n ba sun o fe ni irorun when you want to sleep for comfort oni sugbon iwo wa fi alama daminage they use evil dreams to o fi iran deruba mi terrify true vision awon alufa eke kan wa nta ati woli eke to je pe tan ba ti ri pe won fe gba nkan lowo re gbogbo
gbogbo asotele ta ma so asotele eru ni. There are false prophets that use evil dreams to collect things from you to terrify and intimidate you. Asotele eru. They use negative revelations. Asotele eru. Evil dreams and fearful revelations. Igbagbo la le fi la eru mi aye ja. You can only succeed through faith. Awon woli eke ati awon afa eke ta ma send test eru si o lati ni lo iwo atawon Olorun ko ya yin ni pa. Let God separate you from false prophets in Jesus' name. Oro ti won ti so si aye re ko ni wa si mu cha. Evil dreams shall not come to pass on the nation. Many of them are using divination. They don't have faith. They are only looking for their faith. We mi mani pe ta lo so ti wa si mu se ngba t'Olorun o so. Gbogbo awon asotele iran ibi alive bi ton ti ri ton fi nku aya re je. Ton ma gbe omo kan to feran yin gan pe ori o gbodo fo won be si soro ngba. Won be si nku aya so gbogbo iran ibi ton ti ri si o ton ri si oko ton ri si aya ton ri si awon omo re ton ri si ise re iwo to ba ri ami nla kan se eje Jesus fagile. Lord of Jesus cancel evil revelation from false prophets in the name of Jesus. Be seated. Olorun ni ka gbadura. The Lord said we should pray. As we are here now, I want to lie. Kuna Mary, it's just live from dream. Mama, can we just see a bar alone? A testifier, a woman, sometimes ago. Okay, Lala. She had a dream. And she saw a coffin in front of her house. No, even physically. Physically, the coffin there. That ojo yen. From that day, confess, she doesn't want to speak. Simba. She was fearful. Posi lonely. Ojo kan onba alufa ojige sorombi. Ah, mama, na wani paso egbadura fun mi money. Late ni lok posi tangbe wani. Eleru kogbe eru e. Eni to ba gbe koto iku koko si koto yen awa gbadura gbadura sile mama na igba yin ni ala iku to tun to dawo duro mo gbadura fe nikan iwo to ba nla la iku ala na orun fagile. Amen. Every cancel dream of death in all area of our lives in Jesus. Ikeji. Secondly, Oluwa ni kin ka gbadura. The Lord wants us to pray quickly. Pe awon kan ma nla la ibi ti o ma nje kan so ire sonu. People normally have dreams that push blessing away from them. Once you have this dream, you begin to miss your blessings physically. Some people may be pregnant and have a dream of death. Then the baby tabi ki omo tinu ma ku ki omo aye ko ku tabi ki oko ku tabi ko gangan ku or she may die. Gbogbo awon ila ibi to ma nje ko so ire sonu enemy to ba ti la la contract oni bossi ma enemy to ba ti la la ibi visa ni bossi ma enemy to ba ti la la ibi ire to wa kakiri asa lo gogo ala ibi to nje ko so ire sonu lo ba le ri ami la kan se onu fagile be we can sue them in Jesus name. Iketa number 3 ala ijakule dreams of disappointment kenyan lala. You have a dream. Come go, okay, and you are climbing a mountain. Kojabo. And you fall from a ladder. Be on the ladder. And from a ladder. Kojabo. You fall from a ladder. Oh, come on, be a tegukan. Be unkakiri. And you see priests carrying. Oh, Allah, and you have been tormented. Nothing ever happened. Dreams of disappointment. Me, oh, many don't la la you. I don't know the person. Oh, la, oh, la. You have it. You don't Ami have it. Rebado, Robi, with Alani. A loud amen. Allah, jakule. Lord God, just onu fagile. Ever cancel dreams of disappointment in Jesus' name. Allah kani. Number 4 dream. Allies. Dreams of sicknesses. Once you have that dream, loju aye, even physically, sickness starts. And then to je pe won gba igi mense loju. Somebody receive a kick. To je pe opa lo fi rin. Started walking with sick. Gbogbo awon allies. Dreams of sickness. Allah to le gbe aisan jade. Dream of sickness. Allah to ma nru aisan soke. Dreams that inspire sickness. Mo wa gbadura. Today, to ba ri abi nla kan se. Gbogbo allies. Every dream of sickness. Onu fagile be. Every cancel them in Jesus name. Ikanu. Number 5. Àwọn alaka tó jẹ́ pé ó máa ń gba ìrẹ́ dànù lọ́wọ́ yẹn. There are dreams that snatch blessings away. Ẹnìmí alála. Someone will have a dream. A mú góòlù dání. He has gold. Ẹnìkan wá gbà sọ̀nù. Someone kick it away. Kini akàn pòórà. And that thing disappears. Gbogbo àlá tó bá ti lá. Every dream you've ever had. Láti ìgbà tí ó ti mara rẹ gẹ́gẹ́ bí ènìyàn. Since you know yourself. Títí di àná yìí. See now. Tó jẹ́ pé ó máa ń gba ìrẹ́ rẹ sọ̀nù. And kick away your blessings. Tó bá rí àmì ńlá kan ṣe. With a loud amen. Olúwa fagilé àlá náà. Let that dream be canceled in Jesus' name. Ṣàmì Olúwa fagilé àlá náà. God cancel that dream. Ikefa. Number 6. Allah àwọn ẹlẹyẹ. Witchcraft dreams. Olala pe ẹyẹ wọlé rẹ. You see bread entry. Adan wọlé rẹ. Bat entry yọ. Ejo wọlé rẹ. Snake entry yọ. Ajanu wọlé rẹ. Principalities and powers. Ojiji wọnú ilé rẹ. Oríṣiríṣi bẹ̀ sí ń ṣẹlẹ̀. Negative things happen. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣẹ́gun fún ìránṣẹ́bìnrin ni. As the Lord delivered us. Mo wá gbàdúrà àwọn aláàjẹ. Witchcraft dreams. Wọ́n máa ń jẹ́ kéèyàn máa wò pé ṣé ó ní ìgbàgbọ́ ni mí ni. You begin to even doubt your salvation. Abájẹjẹ ni mí ni. You begin to think you are a witch. Ti yàn bá ọmọ Ọlọ́run.
Don't lie, yellow don't you have a witchcraft dream? What fin shine ya dara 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 ni? What fin bai ba lowo yan? What fin gberu fun yan? They give you fear. Gbo awon ala eleye. Every witchcraft dream. Totila. Have you ever had? Chokotila. That's your wife. Chomatila. That's our father. To ba le se ami meta la. Lord God Jesus, Jesus fagilo. Lord God Jesus Christ. Amen. Amen. Jesus name start to you. Ala keje. Number 7. Ala olopa okuku. Policeman of darkness. Fara kan ti mo wori in an own video akunrin kan e ma won ni pe won fa lo mu ire he say he's going to have what ko ire meta sori oke three blessings on top of a mountain awon yan fe gun won le gun abi we want to climb the mountain akunrin lo agun ke this man say he must get awon lo agun ke he say I must climb o be si gun oke yen started climbing bo se gun oke yen one by step up bo se nawo ba to ni ko mu ire yen as he want to touch and catch his blessing akunrin kan ba jade another strong man pelu iban atijo and with a gun oni duro ni be yen let's stop there tani ni idile baba re who your father's house has ever got you to that place has ever caught up with your blessing ni idile mama re in your mother's house tani nu won to je pe owo eje re who has ever caught up with his blessing olo fe wa mu you not say you want to catch it olo mo pe won ni olopa okuku idile don't you know that is the satanic police ti ma gba oju alagba ire awon idile re they normally harvest their blessing olo ti be lati aye baba nla to bi baba nla re that has been there from generation to generation wala yo ti ku and still there dipo ti eni ma fi so pe Jesu o before instead of the person o wa wo started looking olopa kuku wa gbe ban and the satan o wa yin ban fun and shoot him now wa jabola toke sile and he fell from a great height orire mu he couldn't catch him and he died mo gba adura a father pray for awon olopa kuku satanic police ta on je ko de ibire entering you ta ma ta ban fun e loju orun normally shoot in the tree ta ma fun e ni injection loju orun can give you injection ta so pe o le de be loju orun say you can't get your ruko Jesus to ba le se ami meje gbogbo olopa okuku to je pe on damu wa loju orun pelu abi meje ina olorun jo won ni loruko Jesu joko please be seated awon olopa okuku satanic policemen won man se ibi they normally do evil won mu omo obirin kan wa sibi he brought a child daughter to pray for prayer moni kokunle say she need her ni oruko Jesu say in Jesus name oruko Jesu say in Jesus name oluwa se oju mi don't open the eyes of my father awon meji kan and there are two men won wa wo won wa ru aso funfun they tie white clothes won wa gbe awon eso buruku kan si orun they are using evil necklace won wa mu abefele and they use blade obirin leni won be sin fa ori e they start scraping her hair e kan fi eyin kan ori e they use egg to touch her o meyin o formale and they spray her mo ni oluwa ni boni won lati ilu ibini na ti wa and they said they are from benin moni arabirin moni kini ayan ma re ni se pelu ibini so what's your destiny with benin oni ibini na ti bi ohun he said she was born in benin moni awon meji ikan wa o fa irun re o mu irun lo ikan mu eyin mo ri e o fo oni be gege ni o lo nlaala she said she had a dream like that ohun sun she slept ni bi odun kan seyin about a year ago oni ohun di ngba to mo ji gbogbo irun to wa ni bi apa otun yin won ti fa lo ah here was baby olohun ri eyin loju aye to fo sile ni bi be do and egg beside oni olohun de fi han mi ni ijo cloud bi show our father ba ni jesu in the name of jesus in the name of jesus in the name of jesus awon wo ni so who are these olohun ni pe awon olopa okuku ti won ti yan pe kon ma tele kakiri ni bo lo ilu enbo pe ma se ma se fun ni iri e ko le ri mu gbogbo nkan won ma nfo so ni ni a wa wo ni iwaya adura nigba ta gba adura de ori kan ori ta kan nibi nigba to wa se ti ogun se awon mejeji nigba tan wa ba se wa ara de de wa lati orun wa o de jo won run obinrin na ti ni oko nisin o ti bimo aye e toro gbogbo olopa akuku tani ko ma tele kakiri satanic police tani ko ma tele aya re ati omo kakiri to je pe awon lo nda mu aye re to ba ri ami meta se ni oruko Jesu ina olorun jo won amen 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 in Jesus name set you joko please be seated iwo to ma la lai ho ho you are seeing naked in dreams ala buruku ni the very dangerous dream won ma nje ki kotokoto wonu aye yan inadequacy and insufficiency iwo to je pe aso to je pe o ti won ni primary school lori pe ohun wo sara you are wearing your old clothes oko cha dede ni pe o jasita pe awo tele kinkin lo wa nibe you wear your undies to a social function or abi ori pe aso akisa na wo or you are wearing rags to oko cha dede pe ori ho ho you are you see yourself naked
Olorun ma ma je kan ri ogo yan ni oho. Emi o meni to je pe o ma se amisi adura yi tori pe eni adura oto ni o. Gbogbo alai hoho. Every negative alakotokoto to je pe won fi ba waja. To ba le se ami nla ni oruko Jesu oru fagino. Joko, please be seated. You see yourself in your old family house. See yourself in your old primary school. See yourself in the life. Dreams of back. Gbogbo alaifa seyin ni oruko Jesu to ba mo fe ko pariwo ami yi ni oruko Jesu. Jesu ki se omo Olorun fagile. Every dream of backwardness is cancelled in Jesus name. Jesu fagile. Jesus cancelled dream of backwardness. Joko, please be seated. Iranse birin kan, a sister, Olala, she had a dream. O ri pe ohun ri ra ohun ninu moto nla. She saw herself in a big vehicle. Bo se gbe moto yin si gear 1. As she engaged the gear vehicle, Ejo, Timato Bawa and Jawan, she wadule Kimato Loa be she go for it. Should the vehicle go front or back? Tell Basoda, that meaning continue. Should Bawa see Jawan, Mato Fain? A fair could begin to reverse even when she put it in Jawan. Niba Timato Maduro, Ile Babato be Baba. Ilutio da Basi, Ibeluti Bamato. She saw the fair. Niba Toma where he matto. Bobo Ashoile, wait on me, only I want. Telo kukutan ran nibe won de fidi egunle si idile baba baba re bo se sokale o wa ri awon kan tan be sin kun bi ebora o wa wonu adura gbogbo ogun yin wa se olorun wa gbe ilewe yin soke mu wa gba adura iwo to ti la alaifa seyin to je pe idile baba re mama re na lo fidi egun gbogbo alaifa seyin ami meje lo ma so gbogbo alaifa seyin ni oruko Jesu e je Jesu fagile. In Jesus' name, settle. Please be seated. Ojo kan gba adura mo wo okunrin kan mo ni okunrin ma bo bo se jade mo ni alawo lo ma nla losu meta meta ah oni alufa lo hun o ninu ijo ira pada to Christi. Sir, there is a pastor in Redeemed Christian Church of God. Oni sir oni olorun clam lagbara. Sir, God is mighty. Oni bo n se wa yi said o ma nla la kan osu meta meta. He dream every 3 months. What is the dream? One day around. We see himself. One man will go post. We see a go post. Nobody there. One day, the ball will be touching back penalty. And we see a ball in the penalty spot. And he will stand. Only ball showing back. And as he kicking it, he never entered. He will just miss it. Only he said there is no work to wale that ever enters. Big contract, big package, you get the best. Even if you have the best potential, they won't accept it. Be more woman. Latin, you know. So from today. Gbogbo alaya yi mo wa ni pe ala to ma nla ta fi redirect aye re redirecting dreams and the dream the reoccurring negative dream you normally have that the enemies have programmed to reschedule you to uselessness and unachievement and backwardness and then commanded that reoccurring dream should stop henceforth in the name of Jesus. Amen. And as from that moment, he should continue to dream the dreams of breakthrough after the order of Joseph. And I said, begin to dream Josephic dreams. Amen. Do you know, Larry Oshumeta, the man came back to this mountain. He says, sir, God has shut the door against that particular recurring negative dream. I now have dream telling me what to do, dreams of breakthrough. Now God has done it for me. Mogba, dura fu enika. Every strange dream that they are using to redirect your life into uselessness. If you can say seven loud amen, let the Lord cancel it in the name of Jesus. Ejoko minti e ma number ti mo wa ma e to tele the next one aha ala digunjale
dreams of armed robbers. Who is robbing you in the dream? Who is ripping you when you are sleeping? Who is collecting good things from you in your sleep? They enter a pastor's house. Three people came. He said, Pastor, these three people, they came from the water. One is your engine. Say, this is the engine. One is your one engine. See, it's a good, that's a power. If taken it, and they enter the water. Alufa yin dide. Lo wonu adura. Oluwa. What they want to do. Right from when you were a baby till yesterday, gbogbo n ta ti gba in multiple fold. I want 7 dynamic amen. Oye gbagbada loruko Jesus. Amen. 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 In Jesus name, set you. Sit down. Please be seated. Ejoko. Ole. Robbers. To ba ji iwe eniyan. If they steal someone's book, Ole buruku ni. It's a bad thief. Ṣugbọn o le oju orun to ji opolo re. But the one that steals a brain is more terrible. Ole to ba ji bed yan. The thief that steals a bed. Ole buruku ni o. It's bad. Ṣugbọn o le oju orun to ba ji orun re. The one that steals a sleep. Ole buruku ni. That one is terrible. Gbogbo ta ti ji ninu emi ninu aye re. Everything stolen in your dream. To je pe o fi ya jo. That is making you to suffer. Emi o meni to fe gba pada. Mo fe ko se ami meta to gbona. Loruko Jesu mo ni ko gba pada. In Jesus name, set you. Yoko, please be seated. Àwọn àlákẹ̀yàn má dèrò ẹ̀yìn. Dreams of servitude and retrogression. Ẹnìkan àwọn kan tamati lala wọn kì í bára wọn níwájú ẹ̀yìn ni. Many people have a dream of going backward. Ẹnìkan lójú orun tó bá ti ń wa mọ́tò lọ, a rí kíní tó wà ní tó máa ń wà lórí ìta mẹ́ta, a gbé iná pupa síta. Traffic light. Títí ó máa fi jí. Red light. Kíní ò ní yí sí green o. That red light will remain permanently there. Won turn to green again. Eni mi inu hold up lo ma wa titi o ma fi ji. People will be satanic God to wake up. Awon ala ti ma nja ke yan da ero ehin niyan. Dreams of power. Ala to je pe o fe so e da ero ehin laye lojo aye. To mo fe ko care mi kan to lagbara. Oluwa fagile ala na. Consider me Jesus name. Ala keje. Ala ti ma nja ki wahala po si. Problem multiplying dreams. Ala to je pe o ma bi isoro. To je pe laarin odun kan osu mejila ko si osu kan to gbadun wahala kan bima si wahala problem expanding dreams. Iwe Sam ori keje ese kesan iwe Sam ori keje ese kesan won ni o je ki ibi awon olubi ko dopin mo gbadura ala to ma gbe wonu wahala si wahala sinu wahala sinu wahala sinu wahala mo fe ko se ami kan to gbona loruko Jesus oluwa fagile ala na cancel problem multiplying dreams in Jesus name. Se ni pe igbadede mi da yo yi pade ato ni gbogbo yin foran yi ke ma ra ke ma wo te ba tin travel ke ma gbo. Allah ti ma n fa ikorira. Dreams of hatred and rejection. Eni mi wa da nkan si lara loju. The poor faces are you. Eni mi wa fa mi si lara loju. The put mark of hatred. Awon iya kan ma korira. People just hate you. Olore re to ni ko wa ani ohun fe ri omo. Your helper do not want to see. Eni to je pe o ma n yo mo e ko ni yo mo e mo. People that want to see you don't want to see. Awon iya won ni wa sibi ise mo. People will not come to your place. Allah ikorira. Dreams of hatred. To je pe o ti la ami buruku tabi fi si olara tabi si oko lara tabi si aya lara tabi si ise lara tabi si omo lara eje Jesu fagile in Jesus name. Amen. In Jesus name. The Allah kan ma mu yan wonu egbe loju orun. Dreams of initiation. Won ma se yan ni aje to foju. Blind witchcraft through initiation. O se aje bo won je ko ofo. They allow you to fly. Awon yan ma la la npe awon ni wa je o de nsaje. People will be see you as a witch. Ba ri ara lare awon eyan to mo. You will see yourself as a witch. Won ma ke ri wo ya le olori. They will be shouting your cause. Won be si mu e se orisirisi. They will use you. Won be si mu e kaki loju orun. They take you to. Iwo to ba je pe won ti mu wonu egbe lai ma. Initiation we don't know. Mama ko re lohun fe fa iwonu egbe. They want to be Jesus lo fe si. You said no. Won be si yo si e. And she appear. Obirin kan. There's a woman. O so fun mi. She say. O ni Olorun lagbara o. Say God is powerful. O ni nigba to n fe oko un. When she married. O ni mama oko un. Olorun ni ko n gba aso ibora kan. Gave her a rapper. Enikan ki to gba ki to so etan
dele aso ibora ebun to je pe o ma je ka ye poluku musu loruko Jesus oni gba. You will not receive evil gift evil rapper in Jesus name. O ma loruko won de sha mi o mo lo oni gba. You will not receive evil rapper in Jesus name. Olorun gba aso ibora yi. She says she received the rapper. Olorun be sin ibora. And she started using it to cover her body. Oni orun akoko to wan tokon. The first sleep with the husband. Oni orun atokon won sorun. Tokotaya. They sleep as husband and wife. Oni no ba ni mama okon. She saw the mother in law. Lo ba wa. She came. Olowa pelu nkan okunrin atobirin. She came with male and female organ. Ami ajeniyan. As an hermaphrodite. Olobe sin bounce. And she started having sex with her. O lo ba nlopo. She had sex. Oni gba to setan. Oni ohun mama oko re ni o pe ato to ngbe si olara yin lai o le bima. He said with that semen you will never conceive. Ekeji eketa first, second, third, fourth, fifth time. Se mo pe igbeyawo yin o tuka ni. The marriage scattered. Igba ni o se lo se to wonu iwaya adura. She now prayed. Se Olorun gba la. And God delivered. To fi bi omo meta laye. And she now delivered three. Ta ba ni ebun ti anagbe fun o. If any in-law. Ta won bi gbe fun o. And family has given you. To wa je pe oni ona ti awon emi okuku aje ngba wonu ile yin ibi kibi ti ebu yi ba wa o ti le gba bi odun mewa seyin ogun odun ogbo odun seyin lai ma gbogbo okunrin ati obunrin mo fe ke sami nla loruko Jesu ina olorun ko lo joru o ina olorun ko lo joru ina olorun ko ma joru o ina olorun ko joru o ina olorun ko joru o. Please be seated. Lakota. Finally, if you have been initiated, let our Lord fire you. And of fire deliver you. You that you having sex in the dream. You are eating in the dream. They give you poison in the dream. You are receiving satanic injection. Your blood is being sucked in the dream. They are giving you full infestation in the dream. You are drinking blood in the dream. You are eating feces in the dream. You are eating dairy in the dream. You are eating flesh in the dream. In the name of Jesus, every your wife, your children, every poison, Glory be to God in the highest. Enyara, people in the Lord, we are now at the point of prayer. Adura na the prayer. Adura to the church. Okay, it's very simple. Stretch your two arms forward. One loud amen. Ni oruko Jesu. Gbogbo awon alaibi, every evil dream, alaiku, dream of death, alaijamba, dream of accident, alaasechi, dream of failure, alati manje ke yan so gan kare ni, dream of losing oruko Jesu. Oluwa fagile o, you can see that in Jesus. Amen. Inu mi de dun special shami ejo eje ki ami gbona si. Let your amen be hot. Ala to je pe pepe kan wa ni idile yin ni ilu tan ti bi yin tan bi oko yin tan bi aya ibe na tin se ibi gbogbo awon pepe alaibi. Altars of people in the waters, in the waters, in the places of God, or where are you? Altar, catch fire. Oluwa danosu. Altar of death, catch fire. Oluwa danosu. Catch fire. Oluwa danosu. Catch fire. Oluwa danosu. Catch fire. Allah ijakule. Allah isan. Allah ti man gbari eni danu. Allah olopa okuku. Allah ihoho. Allah digunjale. Ala won eleye ala ti mo soyan de yo eni ala ti mo fa wala si aye yan to ba le ri ami nla kan se Jesu Kristo o ba lorun fagina in Jesus name. Ala ikorira ala ti mo nje ke yan son kan rerenu ala to je pe o ma fa yan wonu egbe okuku ala ibalopo onje buruku ni oruko Jesu Oluwa fagina wayi bo se gbe owo re sori re ori re ori aya ori oko ori omo ori ise ni bikibi ti abawo awon to tele awon ti je pe o tara wa jade lati ni lo ala to mo ma fa ire ala ti mo nje ke yan ri asiri ala to mo nje ke yan ni alaja to ba le ri ami nla kan se o ya ko be si wonu aye wa ko be si wonu aye wa ala bi ti Joseph ni oruko Jesu wo to ba ri ami nla kan se pelu idile re atemi na o ya ka be si la lana ebu alata ti gba ebu iran loruko Jesu Oluwa de pada
loruko jesus oju irina wa koni fo etiri eti gboran wa koni di lati ni lo yo da fun wa agbara ati jagun segun loju orun gbogbo wa oya gba loruko jesus loruko di baba ti oma ti emi mimo jesus kesi oluwa wo amen jesus please clap for jesus a tun gbadura si omi wa olorun agbaye ibara olorun mari baba lola olomi yere o omi yere yere omi yere baba lola olomi yere o omi yere oya jesus olomi yere o yere omi yere jesus olomi yere o omi yere omi yere mimi ma olomi yere o omi yere omi yere eje to jeje lo ko wa tu wa sile o eje to shani kabari ko wa tu wa sile eje omo olorun eje to jeje lo loruko jesu o iwo lo lo mi atenje ba mi daye mi se oya jesus o aha jesus iwo lo lo mi atenje na mi lo soke iwo lo lo mi atenje ba mi daye mi se iwo lo lo mi atenje ba mi daye mi se ni oruko jesus ah ni jesus ah iba de da to ba le samila ni agbara le ti jesus ah ni oruko jesus omo olorun agbara iwosan loju ese oya ku wonu omi ni ah bi jesus iwo to olomi dani omi wa nu ago ara re omi to wa lara re atejere oya ko gba agbara ni mimo bi jesus te ba ti mo mi ki yanu ko sele ibi ti e ba bo mi si emi okuku gbodo wo be oluwa ko ya si mimo loruko ti baba ti oma ti emi mimo nje ori afa jesus kisi oluwa wa fe ma ti olorun dapo ti awon eyan mimo o so kale bi adaba ko ma ba wa gbe lai ati lai lai loruko jesus hallelujah me jesus jesus hallelujah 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 e je kin so asiri kan fun yin awon to je pe won ran won ra faran ipade temi dayo todun kan tan gbo won jeri eyin na lo book ti yin ni bookshop ke ma ra ke ba se ngbo iyanu amosele gbogbo yin lagbara olorun ti jesus ba fa pipada bo won seyin ni iwo yosun to nbo ni oruko jesus ngba te ba ma wa eri la e wa jeri la you will come back with testimonies emi o ma idile kan to fe sami nla iwo to ri ami nla kan seju eri nla o n bu wa loruko jesus yo ye o kale o jesus oluwa wa hallelujah e seun pupo o god bless you.